káàbọ̀ sí abala kíkọ́ èdè Yorùbá pẹ̀lú ìrọ̀rùn. Ohun tí a ó máa ṣe àgbéyẹ̀wò ní àkókò yìí ni ìtẹ̀síwájú lórí ìkíni wa fún àwọn nǹkan àti fún onírúurú ìgbà. You are welcome to our channel Learning Yoruba with Ease. We shall continue with our simple greetings in Yoruba language. Bí àpẹẹrẹ, ó dàbọ̀. Ó dàbọ̀ means goodbye in English. A tún lè sọ wípé ó dọ̀la. Ó dọ̀la means good night. Nígbà tí a bá fẹ́ lọ sùn, when going to bed, we greet good night. Nígbà tí ènìyàn bá tàjòdè, we say welcome. Ẹ káàbọ̀ means welcome in English. A tún lè béèrè wípé kí ló ṣẹlẹ̀? Bí a fetí sí àwọn nǹkan kan tàbí a ṣe àkíyèsí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ní àyíká wa, a lè sọ wípé kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ simply means what is happening or what happened. A tún lè dáhùn wípé dáadáa. Dáadáa means it is well, it is good. Ìyẹn ni pé kò sí kàyéfì kankan tí ó ṣẹlẹ̀ ní àyíká wa. Àwọn onírúurú ìkíni fún àwọn ìgbà tàbí ìṣẹ̀lẹ̀ àyíká àti àyíká mi, ẹ máa bá mi ká lọ. Ó dọ̀la means good night. Ẹ káàbọ̀ means you are welcome or welcome. Ó dìgbà means goodbye. Àwọn ìkíni tí a máa ń lò fún onírúurú àkókò àti ìṣẹ̀lẹ̀ ní àyíká àti àyíká wa. A tún lè tẹ̀síwájú ká kéèyàn wípé ẹ kú oríire. Ẹ kú oríire simply means congratulations. Bóyá ẹni tó bímọ, bóyá ẹni tó kọ́lé, bóyá ẹni tó ṣe ìgbéyàwó. Congratulations maybe for housewarming, for childbirth or marriage. Àwọn ọ̀nà tí a máa ń gbà kí ni ní èdè Yorùbá nìyí. A ó tún máa tẹ̀síwájú.